nisin sugba afa Muhammad niga oluode ikola ba oyo wana mi nse si awon eyan tan se ni kin awon eyan awon loba loba kan dakun nipa nkan tin lo yi ko sibi ti ko si eni to pe ni ko si ti o sibi to pe ni awa awon to da wa nbe laarin ebi ko sibi to je pe ni ko si awon eyan to je da keji awon eyan ri awo ni fenu pe awo ni sipi a ti ni so nkan ti o da la se lo be kan da pe yin loba loba eyin oloye loye e da won toro lohun e ba gbegbe se ke se pe ni won so pe kin so gbogbo eyin loba loba e da won toro lohun igbe ke da won ke ba wa atunse si gbogbo nkan ti lo ye ati gbogbo eyin gomina gomina eyin oto kululu e da ko toro lohun afa Muhammad niga oluode ikola ba oyo awon na soro soke be number 30 mo na ni number mi anu ro na 0701417224 0 jdd go of 9 go of jdd dd 0 9 kana ti to ami no hello assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum salam wa rahmatullahi wa barakatuh ero ko le na ke ja ni ka da ra la la ti ke te naam e ka wa baba dada ami o emi le fun lo awon lo ba lo ba naam ko ya ni mi le yo pa ila ri kula ni naam ko won da ko ki won ba wa da ti oro ni da da naam naam awon ti o ba je ti ko ye ti fun ko ne ti gba ko ye bi emi ba ja ni ko ja re ko ma gbe ti pale ko ma gba ri pele bi naam ọdẹ kò tó dìde àwọn ọdẹ yìí lẹẹ bá tìbọ pé àwọn yìí kà ń dá mi nínú wọn gidi káwọn lẹẹkẹ tó wọn ọmọ bá ṣe ọ nítorí iṣẹ mọ pé tó tọ ọkùnrin náà ní máa fa wàhálà báyìí ọlọrun kìí jẹ àrí wàhálà ẹdá kò ìjọba bá máa tọ sí ọdá tó lọ bùrú ọdún ọdá tó lóde fọsẹ kágbà bẹẹ àpò ọwọnu ẹsùn gan bàbá kádàrà láò láti sẹpẹtẹrí ẹsùn alága fan tilẹ̀ ògbómọ̀sọ comrade bàbá ọlọ́run bá mi yóò fún yín ṣe ìpàdé tún wà gbogbo ẹ̀yìn ọ̀tọ̀ gbogbo ẹ̀yìn àgbẹ̀ pátápátá gbogbo ẹ̀yìn Fulani ìpàdé wà níjọ Tuesday dédé aago mẹ́wàá ẹ má gbàgbé o nípa wàálẹ́kùn sàlámùtẹ́là wàálẹ́kùn sàlámùtẹ́là iná mọ́. Báńdà ni mẹ́ta kúrò ẹgbẹ́. Máàlà Aliu Àgànyá. Náà yẹrẹ mẹ́ta hàrá káàdì. Tọ́. Ńlá mi lọ yára òkú mi lọ yẹ̀fọ́. Ami na ya Allah. Ṣé wàrà káàdì tó bẹ̀ hàtà ẹ̀ndọ́? Ṣé wàrà mi bẹ̀ta wàrà mi òyìn. Tọ́ ami ami. Àmọ́ bá bá yẹ bẹ̀ mú mi mú tọ́gbà bẹ̀ mí dì mú tọ́gbà yà tó bẹ̀ tó mú. Tọ́. Tọ́gbà tó mú ká má bọ́ tó fà á mọ́nà kọ́ yà hàtà bẹ́rẹ̀ sí ẹ̀ tó fà á mọ́nà kọ́ yà hàtà bẹ́rẹ̀ láti ẹ̀lẹ́nà àánú lọ wà ní tọ́ yìí. Ami na ya Allah. Yàgò kílù kọ́ yà tọ́ lu abẹ́bẹ́ ní mẹ́tẹ̀ mọ́ kílù wọn lu bẹ́ẹ̀ fẹ́ràn wà jẹ́ fẹ́ kọ́ lìdílà Mùhàndẹ́ ṣàǹdẹ̀ yìí ní iṣẹ́ ni. Wàláì. Ìgbàlì yẹn jẹ́ dìkẹ́ yìí ni bóyá kò jẹ́ kó kò tí rẹ̀ tó wọ́n ta kò tí rẹ̀ má kọ́ lu kama kama lọ bẹ tó ka bẹ dára náà ní ìgbà ní akọ yà áta. wàláì. ọkà máa bọ bọ fàámà náà họ pẹlú ìjà bàtà. fàámà náà họ pẹ. ọmọdé tó fàámà ní yá tọwọ́ tọjú tó bọ́ tọ sóòdà lè mú lórí àwọn alẹ́mọ̀ alọ́kọ̀ ọ̀sìn dídí ìdáwọ́ dìlà. wàláì. ìyàwó kẹ́ńsà. ami.